àdúrà rẹ̀ àgbà ìdílé àgbè ọ̀rọ̀ ìdílé àjọ gbígbé o. Every unit. Motor balik ni. Asyik. Yeah. Olopon. Makinde ni ọ̀la. Kí lórúkọ wọn yẹn? Kí lórúkọ wọn? Orúkọ wọn? Ṣé Jacob àbí? Ìbíkúnlé Jacob. Surname. Mẹ́kúndayọ̀ Ládìpọ̀. Ayọ̀ ti lọ lọ. Ẹ̀tẹ̀ wọ́ṣà Yorùbá. ẹ̀ṣẹ̀ àwọn bá ti sọ ní fáínà. Ayọ̀ ẹ̀ lé àlọ́ ṣe kókó báyìí. mo dédé ọ̀ká ọ̀rọ̀ àjòjì sí ìlànà lórí ìdí abájẹ́ Ọtí mọ́ sí ní ìwé ẹ̀balẹ̀ ọtí mọ́ sí. Ní ìwé mi kọ̀ wúṣọ̀ ọtí mọ́ sí.
One.
Ìtàyà lọ. Ẹ kú dayọ̀. Ẹjọ́ wà láìfò, ẹjọ́ wà láìfò. Ẹjọ́ wà láìfò. Bẹ́ẹ̀ni, mo dá wọn padà. Tútù. Final stage. Délẹ̀. It's funny. You don't know.
Essa não é mesmo. Non, les autres. Voilà. Vous dites le mariage, c'est pour mettre de Paris, 1, 2, 3, 4, 5. Hein? One, two, three, four, five. Love you. Baba. Love you. I would up. Winner. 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 The winner. Congratulations. What a nice match. Yeah? See you guys, guys.